Yorùbá nation rẹ̀ gbalẹ̀ Yorùbá kọ́kọ́ yẹn Ifá ló jẹ́ kó jáwé olúborí. Àṣẹ. Jẹ́ kó jáwé olúborí. Àṣẹ. Kí Yorùbá kó dá dúró. Àṣẹ. Ogun Haúsá má jẹ́ kó borí Yorùbá. Àṣẹ. Ogun Ìgbò kó má borí Yorùbá. Àṣẹ. Ogun Fúlàní. kó má borí Yorùbá. Àṣẹ. Yorùbá kó dá dúró gedegbe. Àṣẹ. Dédán wọn lè ṣe alágbàtẹrù Yorùbá nation náà nítorí ọgbọn ga wọn látòkè náà. Bàbá wa Professor Banji Akintoye. Bàbá Professor Banji Akintoye. Bàbá wa Chief Dr. Sunday Adeniyi Adeyemo. Bàbá Sunday Adeniyi Adeyemo. Mr. Ọláyẹmí Kóìkì. Tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ wa. Òmíyọ̀ tó jó lórí ọ̀dọ́. Mr. Ọlá kò gbọdọ̀ kú. Mr. Ọlá kò gbọdọ̀ kú. Mr. Ọlá. Ṣọlá kò gbọdọ̀ kú. Òmíyọ̀ tó jó lórí ọ̀dọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Olórí ọ̀dọ́. Prophet Ológunlolúwa tó jó lórí ọ̀dọ́ diaspora. Miss Fúnmi. Gbogbo wọn pátá àti wọn ètò ọ̀ràn ti dárúkọ. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn alákòóso ẹ pátá. Àti gbogbo àwọn táwa ń bí pátápátá. Akintoye bí Nàìjíríà bá máa gbòmìnira kí Yorùbá jẹ́ kó ṣojú rẹ̀. Àṣẹ. Bílẹ̀ Yorùbá máa gbòmìnira kó ṣojú Sunday Igboho. Ó ṣojú gbogbo wa. Kó ṣojú wọn. Gbogbo ilẹ̀ Odùduwà pátápátá ká gbòmìnira. Pátápátá rẹ̀ parapọ̀ láti gba ilẹ̀ Yorùbá nọwọ́ àwọn amúnisìn jẹ́ kó rí wà. Jẹ́ kó ṣe é ṣe fún wọn. Káà rẹ̀ dákẹ́dẹ̀ fún ẹni ṣe é ṣe jíkọ́ fi túlẹ̀ Yorùbá. Àṣẹ. Kóòsì náà ọmọ Yorùbá rẹ̀ ń gbẹ́bọ̀dè jíkọ́ fi túlẹ̀ Yorùbá. Àṣẹ. Ìbáṣọkùnrin ìbáṣọbìnrin kó mọ̀ máa gbẹ́bọ̀dè kó fi túlẹ̀ Yorùbá. Àṣẹ.